Number 1 Tika voice. Ẹni Ọlọ́run bá bú ó bú mi. Náà níta lọ́wọ́ yín torí Ọlọ́run. Tika voice. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ ṣeun o. Ọwọ́ yín ọmọ òròkè o. Ọmọ aráyé ò ní dá yẹ̀pẹ̀ sí yan yín o. Ọmọ aráyé ò ní dá yẹ̀pẹ̀ sí gàrí yín o. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹni Ọlọ́run bá bùn ó bùn mi. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹni Ọlọ́run bá bùn ó bùn mi. Ẹ ṣeun o. Iná ò ní tán lọ́wọ́ yín o. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹni Ọlọ́run, ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ ṣeun o. Iná ò ní tán lọ́wọ́ yín o. Pẹ̀sí yọ yín o. Number 1 Ẹ ṣàánú mi bàbá onímọ́tò. This man! Ẹ ṣàánú mi torí Ọlọ́run. We must learn a lesson. Iná ò ní tán lọ́wọ́ yín torí Ọlọ́run. Ọmọ aráyé ò ní dá yẹ̀pẹ̀ sí gàrí yín o. God have mercy upon us. Ọmọ aráyé ò ní dá yẹ̀pẹ̀ sí yan yín o. Fúnkẹ́ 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 Ẹ ṣàánú ayé mi mi torí tèmi Ọlọ́run. bá mi Jésù. Continue. Irú ọmọ wo wá rèé torí Ẹ Ọlọ́run? ṣàánú mi torí Ọlọ́run. Ẹ gbà. Will you keep quiet? Ìbáfọ́jú ní ẹgbà 1,000. There is God in everything we are doing. Ẹgbà náà wọ́n tó fún yín ní 1,000 ní. Oh, hold it! Don't insult me! Oh. Don't insult me! Hold it! Hold it! It's okay. You only you waka come. Okay. 1,000 ní ẹgbà. Why are you running? Why are you running? Why are you running? Why are you running? Ọlọ́run ọmọ yọ mí. Bí mo ṣèṣe fẹsẹ̀ fẹ́. Eléyìí wá fọ́jú tó mọ lò ní. Ó fẹ́ lò mí ni. Ibi tẹ́mi ti ń wá nǹkan tí mo fẹ́ jẹ kiri. Díẹ̀ ló kù kí n pàdé nǹkan tó fẹ́ jẹ mí. Ọlọ́run ló ní kí n fẹ́ jẹ. Jọ ó dẹ̀ gbà lọ́wọ́ mi aṣọ́álẹ̀ owó yìí mo fẹ́ lò ó ni. Bàbá rẹ̀ sọ pé tó bá ti jáde kúrò lápò mi ń wọ́n gbọ́dọ̀ dá padà sẹ́kọ̀ọ́. Bàbá mi gbèsè bá fọ́jú ni ẹ́ ìwọ́jú ló rojú ṣàánú. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Ẹ gbà kílì lọ́wọ́ ṣe gbà lọ́wọ́ mi náà. Actually, afọ́jú ni mí lóòótọ́ torí àti jẹ àti mú ni. Ṣùgbọ́n in reality mi ò kì í ṣe bí wọ́n ni mò ń wò yìí mo rí ẹ̀. Aṣọ́álẹ̀ ẹ̀ rí mi dáadáa afọ́jú nìyí sà. Rárá, o gbé dáadáa ní. Tó bá ti jáde kúrò lápò mi kí n má dá padà sápò mọ́ ẹni tí mo fẹ́ fún gbọ́dọ̀ gbà lọ́wọ́ mi. Ọ̀rẹ́ mi. Aṣọ́álẹ̀ ẹ tiẹ̀ gbà lọ́wọ́ mi náà. Ká tó sọ̀rọ̀ ká tó tiẹ̀ kọ́kọ́ Má sọ̀rọ̀ jẹ́ kí n gbà á, mi ò kì í ṣàfọ́jú. ẹ gbà á. O fi owó sí ọwọ́ ọ̀tún, ìgbà wà ní ọwọ́ òsì. Alábàáṣe ni. O fi aago sọ́wọ́. Ọ̀rẹ́ mi. Ṣé kìíní wọ́n ní kí n fi nu orílẹ̀ mẹ́ta ó yẹ yìí kí wọ́n fi sọ̀rọ̀ fún yín wípé ohun tí a bá wí fún ọgbọ́n ni ọgbọ́n máa ń gbọ́ tí a bá wí fún ọgbà ni ọgbọ́n máa ń gbà. Kò lè ṣiṣẹ́. Ò dẹ̀ gbà. Mo lè gbà á. Mo lè gbà á.